gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé omi làbù ẹ̀ omi làbù mu ẹ̀ káàbọ̀ sí kan ní ilé fìtìrì bí a ti mú wá fún yín láti ọwọ́ Queen Temitope ẹni tó kú ń sì àwọn ìrọ̀ jẹ́ wípé wọ́n rò wípé àwọn agbègbè kan wà nílùú Ile-Ife tó yẹ pé wọ́n nílò omi tí kò sì sómi níbẹ̀ tí wọ́n wò pé àfi dandan pa káwọn bẹ̀rẹ̀ sí ní sómi yìí lábẹ́ àkóso ọkọ̀ wọn ọba ẹni ìtàn adé ìwúrúsì wọ́n sì bẹ̀rẹ̀ síná láti lóde sí ìgbèríko nílùú Ile-Ife láti rí wípé àwọn ará agbègbè yìí wọ́n rí omi gidi ni omi tó mọ́ tíyàn bá mu omi gidi ẹni náà ní ní àìsàn tíyàn bá mu omi gidi a máa jẹ́ kí ara kó máa jí pépé kódà gan tí a bá fi wẹ̀. Queen Temitope pẹ̀lú Hope Alive Initiative wò wípé àwọn ní láti ṣomi yìí kí ara balẹ̀ dẹ àwọn ará ìlú kí wọ́n balẹ̀ rí omi gidi ni. Òun náà ni àwọn afẹ́ lè kọ́ ni ẹ máa bá a kà lọ lọ́bọ̀. Àlàáfíà máa táyọ̀ ọdẹ ní jẹ́ gan kẹrì mú kẹrì ná kẹrì lò wọ́n bá ti bomi ìlú sílé wọ́n bá ti fi gbọ́n rẹ̀ nígbà tí kan wọlé a máa yọrí sí rere omi wà tó nílò fún gbogbo ènìyàn láti òní lọ lórúkọ ọlọ́run ti bàbá àti ọlọ́run ọmọ àti ọlọ́run ẹ̀mí mọ́. Àjọ láìpẹ́ o, ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́ láti jẹ́ pẹ́, nǹkan tututu lọ́lọ́run wọn máa ṣe sílé jẹ. Ní ìgbà bàbá wa Kábíyèsí Adéyẹyẹ ni ìtàn ògúnwùsì ọ̀jájáde sẹ́kọ̀tì. Kábíyèsí o, Kábíyèsí. Nǹkan mèrè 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 lọ́lọ́run wọn máa pèsè fún mi. Àwa náà àwa wà láàyè, àwa láàyè, àtúwà wà láàyè wa láti lè jẹ́ pẹ́. A ṣí omi ní orúkọ bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ olórí wa náà tó ń ṣe bẹbẹ láàrin wa ọlọ́run Elédùmarè Abámifún lálàáfíà ẹ̀mí gúngùn àtàlàáfíà ọmọ ọ̀rẹ́ ipò gíga òun ọlọ́run Elédùmarè Abámifún gbogbo orí ìfẹ́ ọlọ́run á jẹ́ kó rí pọ́pọ́ tiẹ̀ náà kò ní ṣàì ṣe gbogbo ọ̀rọ̀ nígbà tó wà ní ìfẹ́ yìí àmọ̀ sí owó àmọ̀ sọ́lá àmọ̀ sí nǹkan rere gbogbo in the mighty name of Jesus. Amen.
Daddy, Baba ni, e se mo dupe o. Mami, e se o, mo dupe o. E se gan ni mo dupe lowo yin. Sheri, nkan to le mu e joko. Ke le mo bi awon idile Ogun si se ni fe ilu ito. E wo baba wa lori joko. E wo awon mama wa lori joko. Latago kan won tin gbaradi. Ago kan koja, ago marun, won de si ri wi pe awon de bi ejo e ba mi patewo fun won. E se gbon ni baba mi, mami e se gbon mo dupe. Ba se so lo ni tesi waju. Awon to wa je asoju fun mama wa, Mrs. Funmi Abokede. Awon ni engineer Abiodun Oparinde e se mo dupe e mo le pe won 10 times lojumo won ma gbe saani ko su won mo ma ma pe won ni ki lo nsele a ti ri kokon ki lo nsele engineer ki lo ibola basede a ti rowo ji ki lo nse a kini kodo se se fun wa won de ma ngbe e ba mi patewo fun won e se gan lowo kan nile e joko. Mo dupe lowo awon sisters ni gbogbo awon yawo emese e se gan ni e ku aduro ti Olorun ba mi duro ti eyin na e se ape funra wa o awon mommy ni e se gan mommy mo dupe Mrs. Bankole e se pastor mi Bankole e se mommy God bless you e se gan ni mo dupe lowo gbogbo awon to soju CSDA e se o mo dupe gan lowo yin e wa ba mi patewo fun eyan kan o to je pe ohun lo bere ise lati ibere titi de opin ohun ni the chief engineer to je pe gogo ohun lo bere ati iyepe o ati irin o ohun lo so asoju gogo e ohun lo oni ohun ni mo yonde fun wi pe oya lo sise fun mi tori pe mo ni igbagbo ninu e wi ko ma se dada e ba mi dupe lowo ade banado se ba mi pate o fun o ohun lo si kode sise yan o se dada ejo gbogbo awon baba wa ti soro omi yi mo be yin e ma ti je ki so e je ki yonda fun baba mi kan so tori oro agba ohun lo ma ndun gboju oro agba de ni ohun lo daaju lati gbo se ba mi dide ejo e ba mi dide e le joko pe mo fe pe baba wa ke wa wa lori joko ejo e ba mi dide pelu akewo atewo ya e pa atewo yen ko ma ro ko ma ro ko ma ro ko ma ro baba fe ba wa so pa ogunwusi grandpa ago gbogbo fe
dabo je ka joko ile lara e di ko e ku lo o o bi to to pura lo de o ba lo fo pura re mo o mi pe do mi gbe o bo ku do mi e bora o bi ni la ma mu amen a to ni lo mo fe ka konrin ranpe kan a ma nko gbogbo gba ti olorun ba ti fun a lore ofe to lo olore wa atawon asomo gbe won pelu babaria tori babaria ni o se ko kari re kabiyesi oba adeyeye eji takodi olod mari ama ba ni gbega amen ori ijani gbona ma amen agule mi amen ekun rere bo ogbon imo ati oye odo olohun lo ti nwa olohun ama ba ni fifun amen lagbara olodun mari asiko je igbona ni wole fe amen e ma wo mi toto amen ari lo odun tutu laga yin nkan otun ni dada olohun ma ma se po ada fun gbogbo ni o e baba mi se gbe ni abe ni gori temi to pa o lo mi yere o o temi to pa o lo mi yere o o mi yere o lo mi yere o o mi yere o kita o lo mi yere o o mi yere temi to pa o lo mi yere o Ambassador Olomi yere o Omi yere Omi yere Aye kala o Amen Eni dani kan ri Amen Papa Olomi mo ri